Oruko mi ni Ayodele ti gbogbo eyan mo si suwe suwe mi losan baba mi loru baba mi loru to je n lo bayi ba o lo fi dara yin e se ko ni bi jo melo ko se yin ko fi lele le eh bi eto yi se n lo inu mi dun o ti inu mi te dun ni pe a ri opolopo awon eyan to je pe gbogbo awon tari yen ojo lolufe wa awon osere dide gbogbo awon eyan ladugbo na dide gbogbo eyan bi ara ore dide adupe de bi pe gbogbo bi bayi o teyan ba de bi ba mo ko ye baba suwe fun opolopo odun leyin suwe suwe to waye mo o na fun mo ladu kekele wu ben ba se wa ku to wa ri ya ko pelu omo yo 40 years old ba ro se je gan e se gan inu mi du foro te bere ma ton imole soro yen we bi omo yen se wole ko seyin mi emi ti mo ni rin ere soro mi emi lo to emi ati baba suwe ko yi di baba suwe ta tin fe ra wa o baba suwe o ti se ti atara ra ta tin fe ra wa tori baba suwe pelu egbon mi ti mo tele ore ni won iyen jolojolo sola ore ni won so se mo awon boys o ma like lati ma bara won sere wa sunle ara won elomi nkan ti ma koko akoko ni baba e ako wa si ile ore so bi ni ajo baba suwe se ri niyan se mo along the line ibi kan ni toko ti yawo ti ma pade ara won so olodun lo mo oko yawo oju ona olodun ti ni ona temi ati e ta ma gba fe ra wa niyan so a de bere fe yen ni 1976 yes 76 so la bere fe yen so igba ta de ma da theater sile adasile ni 1979/80 o dabi bi december se mo pe bi november ti december bo se n lo yi si 2021 gba se bere nijo yen na niyan ti o ku bi osu meji so osu kan ki 79 pari so 79 na la ma na be so iya omo yen igba ta de bere yen a ti ni iya suwe suwe nikan la n lo soro mi yen debi pe igba ta ma bere a bere ni di konga nile wa a fi owo se boda disa baba legba o wa nbe yen so bench de yan joko le ohun ni boda disa ma fi n se iru so mu eyin boy kan a ma n pe ni mufu ohun lo se party opebe tele opebe o ti join wan gba yen so ti yen si a ma mu igo bi igo 7-up abi go igo coke ati pako swing stick tonu yen won ma ma fi lu igo a ma sound bi ago a ma sound bi ago so gbogbo orukọ bẹ yẹn boy kan wa wa ìyẹn náà ẹyin kilo mo fún náà orukọ òun náà ó máa ń fi ẹnu ṣe ṣẹkẹrẹ nígbà ìpàṣẹ bẹ̀rẹ̀ ni kò sí nǹkan kan so along the line ayò gbà wá mọ́ ó ti di pé táwọn ọmọ kékèké ìfà ti ń gbọ́ bó ṣe ń lùlù yẹn wọ́n wá ń rọ wọlé ó wá ti di pé a ti ń disturb àwọn aráalé so boy kan ṣínà ni first kémi náà bí question first film wo first play wo ni baba suwe kọkọ ṣe ok so a ṣe suwe olóyún teacher tó wá ń kọ́ mi ní school tó wá ń kọ́ mi nílé ló fún mi lóyún so mo wá lóyún ẹ màámi nìkan ló mọ̀ ẹ baba suwe nìkan ló mọ̀ màámi ò mọ̀ so mo máa ń sùn máa ń tọrùn gbè so baba suwe máa ń kọrin fún màámi pé suwe olóyún o ẹ̀bà ló jẹ yóò tó bá ṣe rọ́ mo pa ẹbí ya suwe ani suwe olóyún o ẹ̀bà ló jẹ yóò tó bá ṣe rọ́ mo bá pa ẹbí ya suwe so òun ni first suwe olóyún òun ni first eré ta kọ́kọ́ ṣe tá à ń gbé káàkiri school state play state clinic so gbogbo gba yẹn ìyá ọmọ doctor yìí kò tí ì jọ ìwà ìyá sheriff yẹn kò tí ì jọ ìwà èmi nìkan ni obìnrin gbà yẹn so ìgbà tó wá di 98 ó dé sọ̀rọ̀ mi yẹ yín sí ìyẹn ìyá sheriff ó dé ìyá doctor ó dé sẹ́mo inú mi dùn pé àti pé obìnrin méjì so òun àwa lò fún ìyá suwe sẹ́mo pé èmi ní suwe àwa lò fún ìyá suwe so bí pé òun ló tún dé lẹ́yìn mi fún ìyá suwe gbàdẹ̀ ṣé ní lọ fún ìyá suwe nìyẹn along the line sa mo ṣàrí pé àkọ́rí nínú gúrúùpù mọ́ ni ní 98 yẹn náà àrínú gúrúùpù mọ́ so ó kàn pè mí níjọ́ kan ni pé ọ̀rẹ́ mi sẹ́mo àti di ọ̀rẹ́ so ó kàn pè mí níjọ́ kan ni pé ọ̀rẹ́ mi òun ti bímọ o mo wá ní o bímọ kẹ kò sọ mi ẹni tó ni oyún mi mẹ́tọ́ ni ọmọ mo wá ní eyín mi dùn o
omo ore mi bimo emi ayodele ore mi eh pe mo so omo re mi layodeji o so mo wa londo ko mo so emi na de so omo ni oruko pe ore mi bimo temo so ati so tight go leyin ti e awa awon obirin wa nde o wa nde o ya omo fun igba e ma o wa so bi awon ogbo ni abi mo temo pe ani meji yen emi o mo tori njo ko mo emi ori baba su so ti yen mi ri baba su but emi emi mi se mo koju se mi mo se mi mo koju se mi mo se o sugbon mo dupe tori pe nkan re inu temi ma ndu si so along the line ma momo yi de wa ba mi mo ro pe bo se lo niyan gba to de ti nkan bi osu meji seyin o wa ba mi o ni ki ba o ni ba olohun se le se ba olohun se le se kini se mo mo pe o fi mo fun baba suwe ah mo no bi mo fun baba suwe mo ni gbogbe na ko le da kini to wa fe kin se fun e ah o ni ibo lohun fe yas tani ko hun lo ba ipe se mo mo pe mi ti pe nle nile won ah mo ni so ke owo olohun ni gbogbe e wa olohun olohun a fun mi se agba koko so gbogbe omo ta ku wi koku mo nkokon ti e ah eh oni koku mo nkokon ti e mo ni sugbon emi a se temi fun olohun laipe laijina mo pe egbon mi jolo jolo yen se mo pe awon lajo lajo bere ibere pepe so awon na le mo nkokon ti se pe won niyan ipe egbon mi se mo mi ba ona won iran ti e eru ti e ba won ipe ki lo se mo ni nkokon o se baba ni ah mo ba ni ah o wa ba mi o ipe kin jo ipe emi ni mo le ba hun tomo le si oro yi o nkokon ba pe ba hun nkokon be o lohun lo yi papa si mo ni igba to wa be mi le mo ni igba to lo yi fun baba si mi ki ni baba suwe so fun eni jo na lo o ni baba suwe so po ti o o le lo yin o suwe ni yawo wo se to ipe suwe yi lo si school o wa so pe o lo yin ah ta lo tun ma fe training to fe da bi suwe ta won ti mo wa ara won nkokon ba mo ni igba to so be fun ba o lo se wa se oyun o de lohun bi ohun ni omo doctor yen sugbon mo dupe fo lohun ipe omo na o je gbogbo won na lo mo lorire omo alayo omo alagbarika mo de so ki to ba gbegbe se mo ni se ki lo omo yen se be lo ti so ipe doctor ni nkokon be ah we baba ki ku se pe baba suwe ma bere idanwo lati kini o ti eda olohun de fun mi se a de pe gbogbo awon ebi o de respond won ni mo kere won ni ta lo soro baba se mo gba nko kini body language won si oro e o wa o respond koda ki to pe awon eyan emi gbogbo mo gbe mommy mi aburo mommy mi ati emi ati yawo mommy to ntoju e a lo ba baba si ipe ngba se wa ti lagbaja so mo to ti yeyin si o lohun mo se o fe ni da konko o fun loyun o de ni yen mo na ro ti so re mo ni bangala gbogbo e si aba suwe mo pa le apara ngbara eh unya de mi se ma so pe jari bi ba ti wa ke ran ma so pe yin o si mo o anytime de yan le kan le kun o so ti ye yin sin ko ti gba te yan le so pe o ya oko mi ni ile yen won le ni ki ma wo an be le te aja tori pe kini emi asi baba suwe afi be ko mo pe olojo ma de se no a ma ri baba a dupe